Alákàn sepo aṣàṣeyè lóṣù yìí àṣejèrè ló ṣe. Bó o bá ṣàṣeyè lóṣù yìí ó tún ṣàṣejèrè láṣẹ Elédùmarè ọba òkè. Lóṣù Èrèlé yìí gbogbo ohun rere tó o bá dáwọ́ rẹ lé ire àníkúnre ni ó máa yọrí sí fún ọ lóṣù yìí. Lóṣù Èrèlé tá a wọ̀ yìí gbogbo òwò tó o bá fọwọ́ rẹ bẹ̀rẹ̀ lóṣù yìí èrè ńláńlá ló máa jẹ́ ń bẹ̀ láṣẹ ọba mi òkè. Sàmí kó o gbé tó àmì mì. Wàá gbọ́ lóṣù yìí ọ̀nà rere ò ní dí mọ́ o nítorí ọ̀nà ń dí mọ́jọ́ kọ́jọ́ má yọ, ọ̀nà kì í dí mọ́ òrùn kó òrùn má ràn, ọ̀nà ń dí mọ́mi kómi má rọ́nà lọ. Ọ̀nà rere ò ní dí mọ́ ọ lóṣù yìí. Sàmí kó o gbé tó àmì mì ọ̀rẹ́ mi. Mo kí ọ káàbọ̀ sínú ìrìn àjò oṣù tuntun mìíràn tí í ṣe oṣù Èrèlé, ìyún oṣù kejì nínú ìrìn àjò ọdún. Àkọlùkọgbà ohun rere ni ó máa jẹ́ tiẹ̀ lóṣù yìí o. Tọ̀tún tòsì báyìí lẹyẹlé fi kórè wọ̀lú, àtọ̀tún àtòsì rẹ ire ni ó máa jẹ́ fún ọ lóṣù yìí. O ò ní ṣubú dànù, o ò wà ní fàìsàn lóṣù yìí. Àlàáfíà rẹ ò ní di fíafíà. Sàmí kó o gbé tó àmì mì ọ̀rẹ́ mi. Ire o.